lóde. Òkú ọdún wo Adéọlá àṣejẹ tún ṣe. Òkú ọdún wo Adéọlá ó máa ṣàmọ́dún. Ọmọ Mẹ̀múdù. Òkú ọdún wo Adéọlá ó máa ṣàmọ́dún. Òkú ọdún wo Adéọlá ó máa ṣàmọ́dún. Òkú ọdún wo Adéọlá ó máa ṣàmọ́dún. Ọmọ Mẹ̀múdù. Òkú ọdún wo Ṣúkúrà. Òkú ọdún wo. Òkú ọdún wo ó máa ṣàmọ́dún. Gógógógógógógógó lòun agogo o. Dùgbẹ̀dùgbẹ̀ lòun akèrègbè bọ́sẹ̀dé akéwì mo tútù dé. Ní mo dé torí mo rẹ́ni kejì tí ń sọjọ́ bí lo ní kórí jẹ́ òpẹ́ láyé. Ṣúkúrà Adéọlá mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó ti jọ ṣe fún wọn. Orí ọ̀pọ̀ lọ́jọ́ bí tí wọ́n máa gbélé ayé mọ́. Adéọlá nù ló máa gbàgbà lọ́wọ́ dánimọ̀ gbàgbé ọba. Orí ọjọ́ bí rẹ tún sojú rẹ. Adéọlá kò bá ń gbóhùn erin ní sóhùn gbóhùn erin ní. Àdùnní Adélé mi jẹ́ ọmọ bàbá ọ̀la. Àdùnní Adélé mi jẹ́ ọmọ ìyá rẹ̀ mú. Mo gbọ́ ọkọ rẹ ló kú gbẹ́mi wá bí o. Ó ní aládùn ní wọ́n bá ń káyà mi. Ó pé aládùn ní wọ́n bá ń kí mo rẹ́ni kejì mi tí sọjọ́ òbí lo ní oníkórí jẹ́ òpẹ́ nílé ayé. Ó ní wọ́n bá ń kárí ìdùnnú mi. Adébọ̀wálé ní látijọ́ tòun kú ti délé ayé mi. Olóhùn irú Adéọlá ní nílé ayé o. Òun ò irú Ṣúkúrà ní nílé ayé o. Obìnrin bíi ti ẹsẹ̀ wọn nílé ayé. Adébọ̀wálé wá ní máa ṣàdúrà fún ẹ dáadáa. Ó ní kí n túbọ̀ dénú bàbá rẹ̀. Adébọ̀wálé ní máa rí o. Ó ní òjòjò máa pọ̀ olólùfẹ́ mi. Òùnjọ máa pa Ṣúkúrà mi. Ó ní ikú dákun máa pọ̀ olólùfẹ́ mi tí sọjọ́ òbí lo ní kórí wá jẹ́ òpẹ́ nílé ayé. Adéọlá ilé tí yá o. Ṣúkúrà Adéọlá ń borẹ́ ní kejì ilé tí wáyà. Mo fẹ́ ìlú bàbá tó bí ọ sílé ayé. Ẹ̀sìn mi kájọ lọ ẹ̀sìn mi kájọ lọ Ìlọrin Àfọ̀njá ẹ̀sìn mi kájọ lọ. Ìlọrin Àfọ̀njá ẹ̀sìn mi kájọ lọ. Ìlọrin Àfọ̀njá inú dúdú yọ tí jẹ́ mọ́lé wá. Ṣebí inú lé bàbá rẹ ni. Mo ní kí n tó máa relú bàbá rẹ. Mo kọ́ ṣẹ̀ṣẹ̀ wù níbẹ̀ yẹn. Mo ní kí n tó máa lọ mo kọ́ ṣẹ̀ṣẹ̀ wù ní abẹ́ yẹn ṣe é mú. Ìlọrin Àfọ̀njá ẹnu dúdú yọ tí jẹ́ ìmọ̀lélé wa. Ìlú yìí tóbi tó bá wọ ẹlẹ́gùn. Ṣèbẹ́sì lẹ́gùn lẹ́wọ̀n bàbá rẹ̀ àkọ́kọ́ lówó bẹ́ẹ̀. Ìwọ lọmọ ajé fi kálámù. Ọmọ ajé fi kálámù dáwọn lẹ́kọ̀ọ́ àníṣe kọ́ndúkọ́ndú.
àìdò páyà ju ọmọ ègbìyàn ọ̀tẹ̀ ọmọ òpó kájà ọmọ òpó kájà kàrọ̀ yọkà wá ẹni ló bá jura wọn lọ. ẹ̀yìn ìgbàdìrú kéwùlẹ̀ mọ́ké ẹni àfọ̀jábá tó kúkú kéré sàólàtù amáyà ló sì ní ọmọ akéwù pẹ̀lú ní ọmọ ṣàdúrà gbọ́rọ̀ mọ́jú fi kálàmù dáwọ́ lẹ́kọ̀ọ́ àmì ṣe kọ́ńdúkọ́ńdú. ṣèbí nínú ilé bàbá ara ẹni ó yá mo fẹ́rẹ̀ lu bàbá rẹ gangan. ọmọ ẹlẹ́rìí jàre máa gbọ́ dídùn ẹnu mi. ọmọ ẹlẹ́rìí jàre máa gbọ́rọ̀ ẹnu mi dáadáa. ṣebí bọ̀bọ̀ ta ní ṣẹlẹ̀ bàbá rẹ. mo ní níbi ojú gbé tó bú ní ìjẹnu lọ ni. mo ní àwọn àgbálẹ̀ bàbá ọmọ tẹ̀lé ewu pẹ̀. torí wọ́n ní àgbà tó bá tọ́jú ewé lọ́ máa ń tọ́jú bó bá dọ́jọ́ ògbólé bàbá rẹ ni. mo rẹ́ni kejì ọmọ ẹlẹ́rìí jàre pàdánù gọjọgọjọ onílọ́jọ́ màmá bíi àṣírí ayé. mo ní òkì fọdún eléyìí so òpin lálẹ́. ó yá tọwọ́ rẹ mo gbọ́ wíríwírí ọ̀rọ̀ lẹ́nu mi dáadáa. ó ti sọdún eléyìí ó tún ṣe tẹ̀mí sí ni tówó tọmọ tara fi àti ń ṣe balẹ̀ ọ̀rọ̀. àṣeṣe túnṣe àṣeṣe túnṣe ó ti ṣe iná àṣẹ mi sí. àṣeṣe túnṣe àṣeṣe túnṣe àṣeṣe túnṣe ó ti ṣe yìí wà àṣẹ mi sí. àṣeṣe túnṣe. bàbá wa pé ta ní nǹkan rewì látẹ̀kọ́. mo ní bọ́sẹ̀ dé àkéwìlẹ̀ bíjà péde má pé ta ná ní mi. àdùnní àdèrè owó mọ ìyá ọ̀la. àdùnní àdèrè owó mọ bàbá rẹ mú. olúwa dá mi lọ́la lè bí jẹ́ àpèdè má pé ta ná ní mi. ọmọlá ní mi toró wọn lálọ́ ń gbèsè lè bàbá mi. mo pọ́ tún dọ́jọ́ òmìrán ọjọ́